Mo kí yín káàbọ̀ sí ìkànnì akọ́mọlédè àgbáyé, ìkànnì fún ojúlówó ẹ̀kọ́ èdè Yorùbá tó péye. Àtúpalẹ̀ sinimá wa tún dá lórí sinimá tí wọ́n ń sọ lọ́wọ́ tó wà nígboro tó gbóná fẹlifẹli. Sinimá ò lásán nípa Orí Rebirth náà ni láti ọwọ́ Muyiwa Ademola. Orí Rebirth is more than just a movie. It's a reflection of what life truly is. The concept of Ori in the Yoruba philosophy is well represented in that movie. This is a type of movie that pé téèyàn bá wò tán ìyá délé á di orí ẹ̀mí pé orí mi má gbàbọ̀dì ó kọjá bẹ́ẹ̀. Yeah, the Yoruba says that orí agbe ní gbére pàdé agbe, orí àlùkò agbére pàdé àlùkò, orí mi gbére tèmi kò mí. When somebody is fortunate, we say orí ẹ̀ sọ̀rẹ́. When it's otherwise, we say orí ẹ̀ kú, tàbí sọ pé orí ẹ̀ gbàbọ̀dì. Now, when someone escapes the trap of the enemy, we say orí kó yọ, and this is exactly what happened to Bisade. Dodo páńpẹ́ tí yèyé ń dẹ fún gbogbo ẹ̀ ní orí ẹ̀ ló ti ṣe kiri ló ti ń kó yọ. Bí a bá wá wo bí ọ̀tá Bisade bó ṣe súnmọ́ pẹ́kípẹ́kí bí ìṣọ̀run. Ìyẹn náà fi fìdí ọ̀rọ̀ Yorùbá tó sọ wípé imú níkà ká gbóòórùn àṣebí. Àwọn tó fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ gan. Also the saying that says ajá ọmọ tirẹ̀ fún lọ́mú, ó mọ tojọ́ yá kì mọ́lẹ̀. Ká wá fẹ́lẹ̀ ká fi gbáǹdì èyí tó sọ pé ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé tòrótòró. This justifies how Yeye was protecting her own children, and she's hell-bent on using Bisade to cleanse the calamity of what her husband has done earlier. I love the way the story was linked with the previous Ori. Ibrahim Chata was going to use Bisade for ritual, and it was solely because of this his Ori made him mad, because a madman is not useful for that ritual. Orí Bisade kò gbàbọ̀dé, òun ló wá mú kí Ibrahim Chata kó wá ya bèrè nínú Orí Rebirth tó fi wá ń tọrọ àforíjì Bisade. This same storyline náà ni ó tẹ̀síwájú pẹ̀lú Yèyé. Nítorí kí Yèyé má bàa rí Bisade lò ni Orí ṣe gbé lọ sí abúlé tó ti pàdé Tèmídùn níbi tó ti di ọlọ́mọ láyé, just because ẹni tí màmá máa lò, ẹni tí Yèyé máa lò kò gbọdọ̀ tí ní ọmọ láyé, and that was the reason she was terminating her daughter's pregnancy. It's also important to note and appreciate the role of Ori Inu as portrayed in the movie. It is believed that Ori Inu ló máa ń ṣègbè lẹ́yìn ẹ̀mí. When Yeye went to meet the Yami, tí wọ́n invoke orí ẹ̀, tí wọ́n po orí Bisade, Ori Inu ẹ̀ ló jáde sí wọn. This didn't stop them, but he still managed to survive it with the help of Tèmídùn. So when we say orí làbàbọ̀, àbá fòrìṣà sílẹ̀, torí níjọ́ torí ń gbé ni níbo ló ṣáwà, there is no other justification for this than this particular sin. This sin is more than just a sin. It is a sin that has tension, a sin full of suspense, hope, and various questions like, will Bisade, survive this? It was more than just a sin for me. Talking about the use of language, it was fantastic. It was amazing. It was absolutely pure. Aside from the dialogue carefully selected at the bridge, there were also some poetic lines from Yeye where she was ending each stanza with sifura, ara sifuri, so poetic. It's no. This really shows that the producers of this movie, they actually know what they are doing. They are good at what they do. We also have some poetic dialogue from Oriyomi and his son, Enyafe. Okay, a poem about Ìtẹ́lọ́rùn that says, Ajẹ́bí tí mi ò jẹ̀jẹ̀ rí, ajẹ́nùmùnù mi ò jẹ̀jẹ̀ lérí, ìtẹ́lọ́rùn ló ṣe pàtàkì. No. This is just too much in dialogue. Conclusively, Orí Rebirth is more than just a movie. It is a representation of what is called life, because if we should sit down and watch how our Ori has been fighting war against our enemies, has been saving us from the trap of the Ajogun, we would understand that truly Ori Inu exists. And with this I say, if you are yet to watch Orí Rebirth, you really need to visit the cinema nearest to you. Thank you.